Amala Talks TV, enriching the Yoruba culture. Tó bá tójọ́ mẹ́ta, ẹ kú àti làákìrà ẹni. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Orúkọ mi ò yí padà, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ ọbabìnrin, ọmọlúàbí, Ọmọlọ́lá Adépéjú. Lónìí, kí làwọn ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù? Kí làwọn ohun tá a fẹ́ mú wá sí ojú ìwòran yín? Kí ni àwọn ohun tí mo fẹ́ kémi àti yín jọ jíròrò lé lórí lónìí? Àwọn ohun tá a fẹ́ sọ náà ni àṣà ìgbéyàwó ní ilẹ̀ káàárọ̀ oòjíire àti ètò ìsọmọlórúkọ. Nínú àwọn ọ̀nà tí Yorùbá ń gbà bára wọn sọ̀rọ̀, ibẹ̀ láti mẹ́nu bà àrokò, èyí tí a sì sọ àwọn ohun tí wọ́n fi máa ń pa àrokò ní ilẹ̀ káàárọ̀ oòjíire bí. A sọ̀rọ̀ nípa àrokò pípa nípa obìnrin tí wọ́n fẹ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n lónìí, a ó sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó. Ní ayé ọjọ́un àná, ní ìgbà tójú dúdú, tí ojú ń bẹ lórókún gẹ́gẹ́ bí àwọn ìyá wa àtàwọn bàbá wa bí wọ́n ṣe máa ń wí. Tí ọkùnrin tó ti tó obìnrin nílọ̀ọ̀dẹ̀ tó bàlágà, tí Yorùbá bá sọ wípé ó ti bàlágà, ọkùnrin á máa bàlágà, bẹ́ẹ̀ náà ni obìnrin náà á máa tẹ́ni ọkùnrin tóun náà á máa bàlágà. Èyí ni pé obìnrin tàbí ọkùnrin tó ti dàgbà, tó ti tójú bọ́, tó ti tó ní aya tàbí tó ti tó ní ọkọ. Yorùbá ó sọ wípé ó bàlágà, ó ti tó ojú bọ́, ó ti tó ọkọ ní, ó di dandan kóun náà dàgbà tiẹ̀, kó dàyà sọ́tọ̀. Èyí ni pé ó di dandan kóun náà ní ẹbí, kóun náà ní obìnrin tàbí kó ní ọkùnrin tó jẹ́ pé òun náà kó ìdílé tiẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí ní kó jọ. Èyí ni tí Yorùbá bá sọ pé ó ti bàlágà. Obìnrin á máa bàlágà, bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà á máa bàlágà. Nígbà tí èyí bá ti wá wáyé, tá a ti rí pé ọmọbìnrin yìí àbọ́mọkùnrin yìí ó ti wá tójú bọ́. Ohun tó wọ́pọ̀ láyé ọjọ́un àná, òun ni alárinà. Bẹ́ẹ̀ ni, alárinà ló wọ́pọ̀ jù nínú ọ̀nà ètò ìgbéyàwó bí ọkùnrin àti obìnrin bí wọ́n ṣe ń pàdé ara wọn. Èyí ṣì wà títí dòní, ó kàn jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ láwùjọ wa gẹ́gẹ́ bí ọjọ́un àná. Tí ọmọkùnrin tó bá rí ọmọbìnrin tó fẹ́ràn, pàápàá jùlọ nígbà mìíràn gan-an, àwọn òbí ọmọkùnrin wọn a máa jẹ́ ẹni tó ń fojú sọ́nà, yálà ní àárín ìlú tàbí níbi tí wọ́n ti ń ṣe òwò tàbí níbi tí wọ́n ti ń ta ọjà. Gbogbo wa náà la mọ̀ pé láyé ọjọ́un àná, ìletò kan sí ìkejì, òun ni àwọn ìyá wa ti ń ṣiṣẹ́ alájàpá. Kí ni Yorùbá ń pè ní alájàpá? Àwọn tí wọ́n máa ń ti ibì kan bọ́ síbì kan láti kó ọjà jọ, tí wọ́n ń rà láti ìletò kan sí ìlú kan. Àwọn ni Yorùbá ń pè ní alájàpá, ẹni tí ò dúró sójú kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí yìí, òmíràn á jẹ́ alájàpá, òmíràn lè jẹ́ ọdẹ, òmíràn lè jẹ́ jagunjagun, wọ́n tiẹ̀ lè jẹ́ ẹni tó lẹ́nu léèkàn ní ìlú, ṣùgbọ́n tó jẹ́ pé ìlú tí wọ́n ń gbé gan-an náà ti rí obìnrin tó wù wọ́n fún ọmọ wọn. Nínú ìrìn àjò wọn, ó ṣeé ṣe kí wọ́n pàdé obìnrin tí wọ́n fẹ́ fún ọmọ wọn. Tó bá jẹ́ àwọn náà rí obìnrin yìí, wọ́n ó wá ṣalamí. Kí ni Yorùbá ń pè ní kán ṣalamí? Wọ́n ó fimú fílẹ̀, wọ́n ó tọpinpin ibo ló ti jáde. Ọmọ ta lọmọ tó rẹwà tó dúdú yìí? Ọmọ ta lọmọ tó pupa apọ́nbéporẹ́ yìí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe òfíntótó ìwádìí nípa ìdílé tí ọmọ yìí tí wọ́n rí yìí tó ti jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin nípa rẹ̀. Wọ́n wá máa sọ pé ọmọ ìwádìí nípa ìdílé tí ọmọ yìí tí wọ́n rí yìí tó ti jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin nípa rẹ̀. Wọ́n wá máa sọ pé ọmọ lágbájá ni, ọmọ àjàlá ni, ọmọ àrẹ̀mú ni, ọmọ àdẹ̀ní ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwádìí ó wá bẹ̀rẹ̀ nílé wọn. Irú nǹkan wo ni máa ń ṣe wọ́n? Àwọn ìgbésẹ̀ wo ná ti gbé rí níbẹ̀?
ẹ má gbàgbé pé àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bọ́mọdé bá kọyán àná àwọn àgbà wọn á fi tàn balẹ̀. Àwọn ọ̀tàn wá máa jáde nílé wọn, wọ́n máa ń ṣe báyìí, wọ́n máa ń ṣe báyìí, wọ́n máa ń ṣe báyìí. Ọmọ alẹ́nulọ́rọ̀ ni, ọmọ alẹ́niléèkàn ni, ọmọ ènìyàn gidi ni, ọmọ ènìyàn pàtàkì ni. Bẹ́ẹ̀ ni, òun ni gbogbo àwọn Yorùbá tó jinlẹ̀ tí mo sọ síwájú tán bá lọ́mọ alẹ́nulọ́rọ̀, ọmọ ènìyàn pàtàkì, ọmọ alẹ́niléèkàn, ọmọ ènìyàn gidi tó jẹ́ pé abẹ́rẹ́ rẹ̀ okùn ń bẹ ńbẹ̀. Wọ́n bọ́mọ wọn sọ. Mo jáde lónìí, mo sì rọ́mọ arẹwà kan, ọmọ lágbájá ni, mo ti ṣòfin tó tó. Bọ́mọkùnrin bá fẹ́, yóò jẹ́ kí ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ mọ̀ pé òun nífẹ̀ẹ́ sí. Ó sì ṣeé ṣe kóun náà ti láfẹ́sọ́nà tiẹ̀ tó jẹ́ pé ó ń fi pamọ́ fáwọn òbí tí wọn ò tíì mọ̀. Àsìkò yìí ni ó sọ̀rọ̀ síta pé èmi náà mọ̀ lẹ́nìkan. Wọn ò tọpinpin, bí inú wọn bá dùn sí, bọ́n bá nífẹ̀ẹ́ sí, wọn ò jẹ́ ó mọ̀. Ṣùgbọ́n láyé ọjọ́ àná, àwọn ọmọ a máa gbọ́rọ̀ sáwọn òbí wọn lẹ́nu débi wípé nípa àyàn ọkọ tàbí àyàn aya, àwọn òbí ni máa ń ṣe àtakò àti àtọ́nà yìí tó pọ̀ jù níbẹ̀ torí wọn ò kì í fẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n ṣiléyà tàbí kí wọ́n ṣiléwọ̀. Wọn a sì máa mọ kí ni èèwọ̀ tó ń bẹ nínú ìdílé yìí, kí ni àwọn ohun tó jẹ́ pé béèyàn bá fẹ́ wọn ńbẹ̀ yóò ṣẹlẹ̀ ní dáadáa àti nídàkejì. Oníkálukú náà ló ní ohun kan tàbí méjì tó ń bá ìdílé rẹ̀ fínra. Gbogbo nǹkan yìí ni kì í fi ara pamọ́ fún àwọn òbí wa. Wọ́n sì wá máa wò pé bàbá rìn báyìí, bàbá rìn báyìí, bàbá rìn báyìí, gbogbo rẹ̀ ó sì gún régé bí a ṣe fẹ́ kó rí. Níwọ̀n ìgbà tí àwọn méjèèjì bá ti nífẹ̀ẹ́ ara wọn, yóò di wípé tí tọkọtaya bá ti mójú ara tán, àfi kálárinà kó yẹ̀bá. Ìmí àti ẹ̀ máa jẹ́ pé ọ̀rẹ́ tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò tàbí ojúlùmọ̀ tàbí alábàáṣiṣẹ́pọ̀ ni ó ṣe okùnfà bí olólùfẹ́ méjì ó ṣe pàdé ara wọn. Tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tá a bá yànnàná bí ìrìn àjò yìí ṣe jẹ́ nílé wọn, bọ́n ṣe máa ń rí nì, nílé wọn bọ́n ṣe máa ń rí nì, nǹkan báyìí máa ń ṣe wọ́n, èèwọ̀ wọn rèé. Tí wọ́n sọ gbogbo nǹkan yìí tán, tí àwọn méjèèjì bá ti wá mojú ara wọn tán, ó di dandan kálárinà kó yẹ̀bá. Kí ni tí Yorùbá bá sọ pé ó yẹ̀bá, ó di dandan kóun náà sún mẹ́yìn, kó sún mẹ́yìn kúrò nínú ìrìn àjò lọ́kọ-láya, ọ̀rọ̀ olólùfẹ́ méjì. Ó di dandan kóun náà sún sẹ́yìn, kó fààyè sílẹ̀ fún àwọn olólùfẹ́ méjì láti bára wọn sọ̀rọ̀, láti mọ́ra wọn sí. Ṣùgbọ́n alárinà yìí náà kì í ṣe èèyàn burúkú. Ó yẹ̀bá ò sọ pé kò sí nínú ìrìn àjò wọn mọ́. Alárinà yìí ni ó dúró bí ẹni tí ọkùnrin ó máa fẹjọ́ sùn bó bá rí tí obìnrin tí wọ́n jọ ń rìnrìn ìfẹ́ yìí ń ṣe tí ò tẹ́ lọ́rùn. Alárinà yìí náà lobìnrin náà máa fẹjọ́ sùn tó bá rohun tí olólùfẹ́ rẹ̀ ń ṣe tí ò tẹ́ lọ́rùn. Iṣẹ́ takuntakun ni iṣẹ́ alárinà. Àwọn Yorùbá tiẹ̀ máa sọ pé nínú èpè, nínú àdúà, alárinà ó gbà kan. Bí ènìyàn bá ṣe àrinà fún ọkùnrin àti obìnrin láti fẹ́ra, bíbẹ̀ bá san, ó di dandan kó gbàdúà. Bó bá sì ìdàkejì náà ni, ó di dandan kí irú ẹni bẹ́ẹ̀ náà máa tún rántí pé lágbájá ló sì sún mi sírú ipò tí mo wà lónìí. Àwọn alárinà a máa ṣiṣẹ́ takuntakun nínú ètò ìgbéyàwó. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ wọn ti dán tán, ó di dandan kí ìdílé méjèèjì kí wọ́n mọra wọn, kí bàbá mọ ìyá, kí ìyá mọ bàbá, kí ẹbí méjèèjì jọ di ọ̀kan. Wọ́n sì sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó, ohun tí wọ́n ó gbà, wọ́n ó jọ mọ̀ ọ́n, wọ́n ó ṣèdáná. Lẹ́yìn tá a bá ṣe mọ̀ tán, tá a fi ìdáná sí. Lẹ́yìn ìdáná yìí, ìdáná gangan òun ni ìgbéyàwó ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìdáná gangan ni ìgbéyàwó ọmọ Yorùbá àtàtà. Èyí ni pé bàbá, ìyá, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, wọ́n ó pèsè, wọ́n ó péjú, wọ́n ó sì kó iṣu, wọ́n ó kó àádùn, wọ́n ó kó obì, wọ́n ó kó onírúurú ohun tẹ́nu ń jẹ, wọ́n ó kó wá sí ilé Àṣàkẹ́, ilé Àdùkẹ́, ilé Àjíún, ilé Àbẹ̀kẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti wá tọrọ wọn. Tó sì jẹ́ pé lẹ́yìn ìdáná yìí, wọ́n di lọ́kọláya.
Èyí ni ètò ìgbéyàwó tiwantiwa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. A gbéra wa lọ sí ilé ẹjọ́ láti lọ tọwọ́ bọ̀ wípé òun fẹ́ mi, àṣà òyìnbó ni, àṣà tiwa kọ́. À ń fi bíbélì tàbí àwọn ìwé mìíràn so ènìyàn pọ̀, àṣà òyìnbó ni, àṣà tiwa kọ́. Òun ló jẹ́ kí n sọ wípé àṣà àti ẹ̀sìn ohun méjì tó dúró lọ́tọ̀ọ̀tọ̀ tí ò fi ibì kankan tí ò fi jọra wọn ni. Lẹ́yìn ìgbà tí a ti ṣe mọ̀-mí-n-mọ̀-ọ́ tán, ẹbí kìíní ti mọ ìkejì, ìdána òun ló kù. Ìdána ni wípé a wá tọrọ ọmọ, a wá tọrọ àdùkẹ́, a dọ̀bálẹ̀, a kúnlẹ̀, a bẹ̀bẹ̀ fẹ́, a fẹ́ kó dọmọ wa, òdòdó yìí rẹwà, a fẹ́ kó wá sínú ẹbí wa. Lẹ́yìn èyí gangan ni ìgbéyàwó èyí tí wọ́n fọwọ́ sí tó jẹ́ tiwa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n ó sì súre, wọ́n ó múyàwó ó dilé ọkọ. Lẹ́yìn ìgbà tá a ti gbaṣu, tá a ti gbohun gbogbo tán, èwo ló tún kù? Kóníkálukú ó jẹun, ká kùlùbọ́-ọ̀dí, ká jó, ká bá láyọ̀yọ̀. Bó bá sì dalẹ́ bójú bá pofíre, kán sun ẹkún ìyàwó, ká mádùkẹ́ relé ọkọ. Àdìó, òun náà ó ti mọ́ gbáradì péyàwó mi ń bọ̀ lálẹ́, wọ́n ó sì fi léra wọn lọ́wọ́. Àwọn mìíràn á máa lo omi láti dà sí ẹsẹ̀ ìyàwó ní ilé tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń lọ, ìyẹn ní ilé ọkọ. Àwọn mìíràn á máa tẹ́ aṣọ sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oníkálukú náà ló ní ìlànà àti ètò bí wọ́n ṣe ń ṣe ní ilé oníkálukú. Lẹ́yìn èyí, obìnrin yìí ó ti di ìyàwó ní ọ̀dẹ̀ ọkọ rẹ̀. Wọ́n ó bẹ̀rẹ̀ sí ní mọ́ gbìyànjú nípa à ń bára ẹni lòpọ̀ láti jẹ́ kí Olódùmarè fi àmì sí ohun gbogbo tó bá ṣẹlẹ̀ ní àárín wọn, tí yóò sì di ọmọ ọkùnrin tàbí obìnrin, ìbejì tàbí ìbẹta. Èyí tí adániwáyé bá ṣe àmì sí, àmì rẹ̀ ó wá hàn, yóò wá dohun tá a rí. Lẹ́yìn ìgbà tí obìnrin bá relé ọkọ, kádániwáyé kó jọ̀ọ́ nínú ọlá rẹ̀, kó bá wa fi àmì sí àdúrà gbogbo àwọn tó ti ṣèyàwó tàbáwọn tó ń ṣe lọ́wọ́ àtàwọn tí ó tún ṣe, kí wọn ó rérè tó pọ̀ ńbẹ̀ láṣẹ Olódùmarè. Oyún ó mọ́ dé, gbogbo wa náà mọ̀ pé oyún á mọ́ lo oṣù mẹ́sàn-án, àwọn kan ní á mọ́ lo 11 bó bá jóyún ìbejì. Gbogbo bó bá ṣe jẹ́, kádániwáyé ó jẹ́ ká fún oníkálukú ó gbó kó tó wọ̀. A wá mú èjì àfikún ẹ̀ta, a tara ṣàṣà kúrò nínú ètò ìgbéyàwó, a lọ sí ètò ọmọ bíbí. Bí ènìyàn bá bímọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ọmọ obìnrin ọjọ́ 7, ọmọ ọkùnrin ọjọ́ 9, ọmọ tó bá jẹ́ ìbejì ọjọ́ 9. Àwọn ètò ìsọmọlórúkọ, àádùn, ìrèké, oyin, obì, orógbó, omi, epo pupa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ó kó jọ, àtàrè, wọ́n ó kó gbogbo nǹkan yìí, wọ́n ó kó jọ, wọ́n ó máa fi súre fún àwọn ọmọ, fún ọmọ ọ̀hún yálà ọkùnrin tàbí obìnrin tàbí ìbejì. Ní ìlànà ètò ìsọmọlórúkọ, bí èmi tí mo wá láti ìdílé ọba, ó ti pọn dandan kí orúkọ adé tàbí oyè ó jáde nínú orúkọ mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ní ilé bàbá mi, a máa ń lo ọmọ, a sì máa ń lo adé. Ní ilé ìyá mi, a máa ń lo adé, bẹ́ẹ̀ náà la máa ń lo oyè. Gẹ́gẹ́ bíi pé ọmọ ọba lọ́nà méjì. Àwọn ẹbí ìyàwó, ẹbí ọkọ, ìyá ìyàwó, ìyá ọkọ, bàbá ìyàwó, gbogbo wọn náà ni ó dá orúkọ jọ fún ọmọ yìí. Ṣùgbọ́n ohun tá ń pè ní oríkì, èyí a tiẹ̀ máa wá láti ọwọ́ àwọn bàbá tàbí ìyá ọkọ tàbí ìyá ìyàwó tí irú ẹni tí ó bí ọmọ. Oríkì a máa wá láti ọwọ́ àwọn ẹbí ọkọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkọ jẹ́ ẹni tí kò ní ìyá
ìyá ìyàwó lè gba ipò yìí, ẹbí ìyàwó lè mú oríkì ọmọ wá. Àṣà Yorùbá ni láti fún ọmọ ní oríkì àwọn èèyàn wọn tó ti lọ. Fún àpẹẹrẹ, ẹni tó bí ọmọ, ìyá bàbá rẹ̀ ó ṣì wà láyé, ìyá òun náà wá fẹ́ kán sọ ọmọ òun lóríkì ìyá ti tòun. Àwọn ọ̀nà yìí òun ni wọ́n máa ń gbà láti mú oríkì wá fún ọmọ. Oríkì ọmọ bíi Àṣàkẹ́, Àdùkẹ́, Àbẹ̀kẹ́, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ a máa jẹ́ oríkì tó jẹ́ pé àwọn ìyá bàbá tàbí ìyá ìyá ni wọ́n fi sílẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ òun kí wọ́n jẹ. Tó bá wá jẹ́ pé àtọ̀tún àtòsì kò sí ìyá bàbá, bẹ́ẹ̀ ni kò sí ìyá ìyá, ọkọ àti ìyàwó a máa jókòó. Amala Talks TV, enriching the Yoruba culture.